pẹ̀lú bí gbajúgbajà olóṣèlú tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tí ó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 ìyún ọ̀gbẹ́ni Peter Gregory Obi, pẹ̀lú bí ọkùnrin náà bí ó ṣe ń sọ tó ń tẹnumọ́ ní gbogbo ìgbà pé òun ò lè ṣe igbákejì ààrẹ fún ẹnikẹ́ni lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, ṣùgbọ́n tí àṣírí ti tú báyìí wípé ẹnu lásán ni Peter Obi ní tó sì ní ìpàdé ó ti wáyé láàrin òun àti àwọn olóṣèlú ńláńlá nínú ẹgbẹ́ òṣèlú alátakò láti ṣe igbákejì fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 àtọdún 2019, èèyàn Alhaji Atiku Abubakar tó tún ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 1999 sọ́dún 2007. ẹ rántí wípé òkìkí Peter Obi ó tàn púpọ̀ lọ́dún 2023 pàápàá láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn ọ̀dọ́ tó sì jẹ́ pé níṣe ni wọ́n dìbò rẹpẹtẹ fún èyí tó jẹ́ kó rí ìbò bíi mílíọ̀nù 6 lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Kódà ipò kẹta ló ṣe lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Alhaji Atiku Abubakar. ṣá o pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé, níṣe ni Peter Obi tó ti ń kéde wípé òun yóò tún díje du ipò ààrẹ, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni àṣírí mà ti tú wípé Peter Obi kì í ṣe ipò ààrẹ ni ó díje fún, ipò igbákejì ààrẹ ni. ẹ rántí pé àwọn olóṣèlú alátakò bíi Peter Obi, Atiku Abubakar, Malam Nasir El-Rufai, ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, David Mark, Babachir Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ṣe náà ti kóra wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC láti gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé níbẹ̀ ni wọ́n ti ń jà sí tíkẹ́ẹ̀tì ẹni tí ó di olùdíje fún ipò ààrẹ wọn lọ́dún 2027. níbẹ̀ ni wọ́n ti ní Àtíkù ti ṣetán láti tún díje, bẹ́ẹ̀ náà ni Rotimi Amechi, ìyún mínísítà ọ̀rọ̀ ìrìnnà àná lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà fẹ́ díje fún tíkẹ́ẹ̀tì náà, tó sì ní Peter Obi náà fẹ́ díje fún tíkẹ́ẹ̀tì, ṣùgbọ́n tí Peter Obi tó ti ń lérí pé òun ò ní ṣe igbákejì ẹnikẹ́ni o bí kò ṣe òun fẹ́ gba tíkẹ́ẹ̀tì ààrẹ. ṣáwọn nígbà tó ń tú àṣírí, mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà Festus Keyamo ó jẹ́ kó dìímọ̀ pé Peter Obi ó ti gbà láti ṣe igbákejì Atiku Abubakar, tó sì ní irọ́ tí ó pa fáwọn olólùfẹ́ ẹ̀yìn àwọn alátìlẹ́yìn ẹ̀ gbé òun fi gba tíkẹ́ẹ̀tì igbákejì ààrẹ tóun lóun ò lè gbà tẹ́lẹ̀. wọ́n ní irọ́ náà ronú sí lọ́wọ́ tí wọ́n ń kọ lọ́wọ́ báyìí, bó tilẹ̀ jẹ́ pé Festus Keyamo kò dárúkọ pé Obi ló fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n ló jẹ́ pé àwọn èèyàn ti mọ̀ pé Peter Obi ló ń bá wí tọ́rọ̀ ọ̀hún tó sì ti ń jà rìnrìn gidigidi lórí ẹ̀rọ ayélujára.